ló pè mí o ìmọ́lẹ̀ ní máa kọ́ lórí rẹ̀ ìmọ́lẹ̀ ọjọ́ ìbí òní ìmọ́lẹ̀ ó ti lé lọ́dún sí ìmọ́lẹ̀ sexy lady ìmọ́lẹ̀ pretty lady ọmọ wọn nílùú Jẹ̀bú ìmọ́lẹ̀ to the high to the air ìmọ́lẹ̀ to the O to the L to the E ìmọ́lẹ̀ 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 sí àdùn ìmọ́lẹ̀ Àjọkẹ́ ìmọ́lẹ̀ happy birthday jọ ìmọ́lẹ̀ ẹ̀wẹ̀ so ìmọ́lẹ̀ bébí wọ́n lọ́mọ jẹ bó bá wùjalẹ̀ ọmọ àdúró bá dé àdúró mọ́ tó pàdé ẹ̀jẹ̀ ẹ̀yin lọ́mọ adìyẹ bá lóró para lóko bẹ́ẹ̀ lọ́ra adìyẹ ọmọ bá ti rẹ̀yẹ mọ́rọ̀ kò níyì arókò tán ẹ̀yẹ ti lọ ẹ̀yin lọ́mọ òun ṣe lọ́yọ̀ yọ̀yọ̀ ẹ̀pẹ́ kọ́ yọ̀yọ̀ máa yọ̀ mọ́ ohun tó ṣe lọ kúkú lè pani ẹ̀yin lọ́mọ alágẹmọ máyìndínlógún ọmọ onígbó mádémádé onígbó báwọ̀ àjòjì tó báwọ̀ gbóró ìyẹn dẹ̀ ní ẹbọ ẹ̀yin lẹ ti náwó dọ́là àníkẹ́ kò dìbò tó dé pé bó wá dé tó bó wá dòwó ẹrú fẹ́ ló tún dòwó ọmọ ìmọ́lẹ̀ 25 ọmọ eléyìí jẹ́ ọjọ́ bí rẹ̀ má dẹnu jẹ́ happy birthday Àjọkẹ́ oníbàwò mo bá mi jẹ́. Happy birthday to you ìmọ́lẹ̀ Àjọkẹ́ ó ń lọ fà ó pọ̀ létí bàjẹ́ ìtọ́jú ọmọ ológo.